اللهم صل وسلم على سيدنا وحبيبنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أدعوك بفنولوا أترى إكاتيك فنشواجوا نبوى محمد صلى الله عليه وآله وسلم. أكواني كتفين داجو يكبي السلام عليكم wa rahmatullah wa barakatuh. Ti a ba gbagbe ni abala yi aso fun wa wi pe a mo bara wa soro ninu tira ti a pe ni al-Haqa'iq fi Mahasin al-Akhlaq. Aso fun wa yi pe tira yi eni to ko ona ni al-Allama Muhammad ibn Murtada ti gbogbo wa mo si al-Allama Mahasin Faidul Kashani rahimahullah ki olon ki o ba wa ke baba na aje ko yi wa yi pe tira yi o se alaye nipa asiri ati ewa to wa ninu iwa wiwu awon iwa wo ni esin islam ko wa to je yi pe to ba wa ni ara wa ta si nwu ni wa yo mu wa sumo olon yo se anfani fun wa nile aye nbi ati jo gbe ni al-qiyama yo si sunwa titi wa aljanna pelu ogo lowo olohun gbogbo wa yi ona ni tirai ni o se alaye ti a si ma se alaye fun ara wa bi idnillah. Ibiti al-Allama Mahasin Faidul Kashani ibiti won ti bere ona ni nipa imo akoko ni e ninu iwa to me din ale ni ti o fi sumo olohun ti o ri ile aye gbe ti o se anfani ni ile aye nbi ati yo gbe ni al-qiyama ti o si mu wo al-janna. Amma ka mo gbagbe wi pe awon ti o se ori ibu bakana awon ti o di omo leyin esu atawon ti o je wi pe inu na o na ni igbeyin won awon na ma ni imo awon na ki se gbe ko si mo lara won won kuku ni mo gbogbo eleyi pata o na ni tira ni o ma se alaye fun wa imawo o ni mo ta fi sumo olohun imawo o ni mo to je pe sheitani le yin o sun mo imawo ni o gbe wa dale janna ewo ni o gbe wa debi na gbogbo eleyi ni tira ni o se alaye ni ekunrere baba yi wa bere wipe kaloma o wipe oluwa o dasama ati ile lori mimo ni bada audu billahi minash shaitanir rajim allahu alladhi allahu bani emi oluwa na ni oba to je wipe khalaqa sab'a as-samawati wa min al-ardi misla unna o un dasama meje ati ile niye onka be na yatanazzalu al-amru bayna unna e wari gbogbo sama mejeje yi ati gbogbo le mejeje yi lapapo won olohun ba nso ase kale laarin gbogbo eni lita lamu kelibama wipe annallahu ala kulli shay'in qadir bi daju daju oluwa oba to ni agbara lori gbogbo nkan patani ki wa se yen nikan wa anna allah ka tun wa le ma wi pe daju daju olohun oba o ko de aha to bi kulli shay'in ilma oba ti ma re to ro kiri ka gbogbo nkan patani ari pe ko si bi ti aya yi kokko gbe wa lo ohun na ni wi pe ka nimo nipa oluwa pelu ogo lowo olohun a nbo nbe olohun oba subhanahu wa ta'ala o tun je ka mo pataki ati yi ati anfani to wa nipa ki eda ko je oni mimo olohun oba ninu suratul ali imran olohun oba ni shahidallahu anna ula ilaha illa huwa wal malaikatu wa ulul ilmi qaiman bil qist olohun ni ohun olohun oba
fun rara ohun jeri wipe ko si kini kan aya fi ohun Olorun oba esi ri pe n to je foundation n to je ipile gbogbo nkan pata ona ni at-tauhid Olorun oba wa ni ohun fun rara ohun ohun jeri wipe ko si kini kan aya fi ohun Olorun oba awon to tu wa se ijeri ona ni awon malaika lẹyin awon malaika awon to tu wa se ijeri wa ulul ilmi qa'iman bil qist ona ni awon onimima ewo ola tolorun oba tu gbe fun awon onimima nibi bakana ta ba wo inu al-Qur'an al-Karim olorun oba mu orisirisi awon parables examples Olorun oba mu wa awon afiwe oro awon apejuwe oro to je pe yo se anfani fun wa ti yo ko wa ni eko ama Olorun oba wa ni watilkal amthalu nadrubu halin nas gbogbo awon afiwe oro awon akawe oro ta gbe kale fomo edeyan yi wa ma yaqiluha illa al-alimun ko sawon ti yo se anfani nbe ko sawon ti o ri nkan gba mu nbe bi ki se awon ni mima e ri pe aya yi ko se n to nse fun wa o nse wa ni oju kokoro ka mo anfani to wa nipa ninu imo ta wa na o fi wa je oni mima a le mo Olorun awon orisirisi n toluwa oba so a le mo a nbo nbe pelu ogo lowo Olorun Olorun oba ti wa se oju kokoro kan fun wa to je pe ko si eda na to le jiyan re bo se ri gele na Olorun oba se so Olorun ni wa nabi kul so ma so bayi fun wa hal yastawil ladina ya'lamuna wal ladina la ya'lamun nje won jora won nje le fi wera won oni mima atalaimaka a ri pe gbogbo ọmọ ẹdẹ èèyàn pátá tí là á ká iṣẹ́ wà lórí rẹ̀ ni ó sọ wípé á wọn jọra wọn rárá àwọn àyà ti pọ̀ lóríṣiríṣi tọ́lọ́wọ́n ọba subhanahu wa ta'ala tí ó ti sọ̀rọ̀ nípa ìmọ̀ àti ọlá tó wà fún àwọn onímọ̀ al-imamu ali ibn abi talib alayhi salam hadisi wa lati ọ̀dọ̀ an abi ishaq lati odo abi ishaq qol usbayi pe samitu amir al mu'minin yaqul pe imam ali subayi pe ayyu an nas mo pe eyan me deyan ilamu elomo o anna kamal ad din talabul ilm wal amal bihi oni eyan me deyan elomo o wi pe pipe esin ta ba so wi pe esin pe pipe esin òun náà ni wíwá ìmọ̀ ká máa wá ìmọ̀ tá a bá wá ní ìmọ̀ yìí tán wà là á máa lù bíhì ká wá máa ṣe iṣẹ́ tọ̀ ohun tó mọ̀ kó wá máa ṣiṣẹ́ tọ̀ ẹ dákun kí ni àǹfààní ẹni tó jẹ́ bricklayer tó mọ̀ àmọ́ tí ò rí lé kọ́ kí ni àǹfààní ẹni tó jẹ́ engineer àmọ́ tí ó rí iṣẹ́ rẹ̀ ṣe so imam ali ń sọ fún wa wípé kamaludin anna kamaladin ẹ rí pípé ẹ̀sìn òun náà ni tọ́labọ̀lá ẹ̀ wíwá ìmọ̀ kì í wá ṣe kó kàn dédé wá ìmọ̀ kó sì ní ìmọ̀ nìkan wà là amalubihi kó wá ṣiṣẹ́ tọ́ ìmọ̀ tó níyẹn kó wá hàn nínú iṣẹ́ rẹ̀ imam ali tun wa tesiwaju pe wa inna talabul ilmi e mo gbagbe o imam ni nta npe ni pipe esin ona ni keyan wa imo to ba wa imo tan ko tu wa ma fi se ise se imam wa ni wa inna talabul ilmi aujabu alaykum min talabil mal e ri wi wa imo oran yan la se le yin lori ju ke ma wa oro le aye lo kini di idina ni pe innal mala maqsumun madmunun lakum qad qasama uadilun bainakum wa daminahu wa sayafi lakum
oni eri oro ni oro ile aye ariseki ile aye akoko owo olorun oba lo wa e mo gbagbe aya abi tolorun oba ti ni wa ma min da batin fil ardi illa ala allahi rizquha nti nje ariseki gbogbo n tolorun oba da pata owo olorun oba lo wa imam wa n so fun wa ni bi bayi wi pe se ri ariseki akoko ati ko kale owo olorun oba lo wa olorun oba ti wa se ni idani loju wepe ariseki olukaluku oba oni dede lohun ariseki olukaluku yo to si olukaluku ni ori ariseki titi e imam wa tesi waju pe ama ima titi ma ori be wala ilmu maqsunun inda ahlihi erima awon to ba to si ni imama ndare gun sodo won awon to ba to si ima ni imama ndare gun si odo won imam wa ni wa qade umirtum bi talabi ati wa pa yin lase wi pe ke wa ima min ahlihi lodo awon to ni ima nitori be fatlubuhu nitori be e wa ima o Al Imam Muhammad Al-Bakir alayhi salam awon an so bayi wi pe alimun eri oni mimo yuntafa bi ilmi oni mimo to tun wa je wi pe nje kawon eyan se anfani ni bi imo re iru eni be afdalun min 70 alfa abid iru eni be onilari oni ola oni agbega niwaju oluwa ju 70,000 worshipers lo 70,000 egberun 70 ase adota o da pe adota ona ni egberun la adota 70,000 awon to je olosin lohun eni to je pe oni mimo ni ti wa nfi imo re se anfani fun awon eyan iru eni be afdal min 70 alfa abid oni ola ni waju oluwa ju egberun la adota olujosin folorun oba lo unti a fi wari pataki mimo unti a fi ri anfani imo o wa ninu hadith kan ti o wa lati odo anabi wa Muhammad sallallahu alaihi wa alihi wa sallam hadith ogun die ama pelu ogun lowo Olorun a ka fun wa ka wa na fi ti ara wa gbo ka fi ri ola ati anfani to wa ni bi ima hadith o wa lati odo Imam Ridha alaihi salam won gba wa lati odo baba won Imam Musa al-Kadhim awon agba wa lati odo baba won Imam Jafar As-Sadiq awon agba wa lati odo baba won Imam Muhammad Al-Bakir awon agba wa lati odo baba won Imam Ali Zainul Abidin awon agba wa lati odo baba won Imam Al-Hussein Ibn Ali Imam Hussein awon agba wa lati odo baba won Al-Imam Ali Ibn Abi Talib alayhi salam oni imam ali wa gba wa imam ali ni samitu rasulullah sallallahu alayhi wa alihi wa sallam yaqul ojise olorun oba imam ali ni mo gbo ti ojise olorun oba so bayi wi pe talabul ilmi faridatun ala kulli muslimin wal muslimat e ri wi wa imo oran yan ni lori gbogbo muslimi lokunrin ati muslimi lobirin e je ka se yan ni ala koko ojise olorun ba wa tesiwaju pe fatlubu ilma min madanihi e waima gbogbo eyin muslimi lokunrin ati lobirin akoko oran yan ni leyin lori ekeji anabi wa pa wa lase wi pe e waima min madanihi ni gbogbo ibudo imo pata gbogbo orisun imo pata ibe ni ke ti wa imo ojise olorun oba tun wa tesiwaju pe waqtabisuhu min alihi
ke gba imamu ni odo awon onimima anabi wa fe ka fun wa kini awon anfani to wa ni bi ima fa inna ta'limahu lillahi eri wiwa ima eda kun je ka gbo daada wiwa ima ki ko ima lillahi nitori tolohun eri pe opolopo ni nwa ima ni toto ama ki n se nitori tolohun boya nitori taye ni abi nitori pe emi na fe han mo fe han mo fe han ninu hadisi ojise olohun ba wa so fun wa wipe fa inna ta'limahu lillahi gbogbo enikeni to ba lo ko eko to ba lo wa ima nitori tolohun subhanahu iru eni be hasanatun ore ni fun ni waju olohun oba wa talabu ibadatun eri kirakita teyan se kiri lati lo wa ima inira teyan nri latara pe mo sa fe di onimima mo fe di onimima mo fe ni ima to ba je wi pe lillahi ni nitori tolohun oba ni anabi ni ibadatun iru eni be ibada on lo nse fun olohun oba ojise olohun tun tese waju wi pe eri imaranti un to mo o lo ko imo boyo wa nse mururu ni ohun rehearse lori nkan to mo ni to tun fi tunra re ko ohun ka o tun ka laka tun ka anabi ni en to ba nse eleyi tasbihun o da bi eni to nse afomo fun oluwa ni ki tun wa se yen nikan ojise olohun tun tesi waju wi pe wala amala bihi eni to wa ni imo to tun rehearse lori imo to ni ki tun wa se yen nikan wala amala bihi ti wa fi nse ise se iru eni be o jihadun o nse jihad soju ona tolohun oba ni ojise olohun tun tesi waju wi pe wa ta'limahu man la ya'lamuhu sadaqatun eri eni to je pe o ni imo itun wa nko awon ti won ni imo iru eni be won o nse sadaka ni te pe a ma ko kale fun yi pe o nse sadaka ni ojise olohun tun tesi waju wi pe keyan ni imo ko wa ma fun awon ti o se anfani ni bi imo to ni ore esan to wa fun ro eni be qurbatun ila Allah tabaaraka wa ta'ala iru eni be nko yo sumo olohun oba olohun o je ko sumo ohun ni la annahu min ma'alimil halal wal haram ojise olohun wa ntun wa so fun wa wipe e ri ma ko si nti o se fun yin ju wipe yo je ke mo nti nje alali ati haram ki olohun oba fe e le ma se ki olohun oba ni ke jina si e le jina si ki tun se yan nikan o wa manaru sabilil janna besi ni yo je atupa ti o ma tan imole fun yin lo soju ona aljanna ojise olohun oba o ma dake ojise olohun tun tesi waju wi pe ohun ti mo o tun je fun yin yo je ore ti mo ti ma yin nigba to ba seku eyin nikan ninu okunkun Allahu akbar ki tu se yan nikan o ojise olohun ni imo o tun je alabarin yin nigba te ba wa ni rin ajo to je pe eyin nikan le dari ra yin ojise olohun oba o tun dake o sallallahu alaihi wa alihi wa sallam anabi ni imo ad-dalilu ala sarrahi wad-dara pe eri imo olufini manani nigba ti nkan ba derun fun yin ati nigba ti nkan ba le fun yin e je fun alapere opolopo ninu omo ede eyan laye leni ti owo ba di owo re latara imo ti o si lara re yo si bere si wu yo bere si si wa wu ohun ti o ye ko se yo bere si ma se bakan na nigba ti o ba si nkan kan lowo re pelu imo ti o si lara re ohun ti o ye ko se yo bere si ma se ojise olohun ba wa nso fun wa wipe wiwa imo nini imo ni ma ti toluwa ad-dalilu ni ma je
yo je olutosona ni ala sarrahi wa dharra yo je olutosona fun yin nigbati nkan ba se jomjom nigbati nkan ba se dada fun yin ati gbati nkan ti o ba kudie ka to ojise olohun tu ye ka mo pataki ima ninu hadisi ba kana ni ojise olohun ba ni yarfa allahu bihi aqwaman be eri oluwa subhanahu wa ta'ala iman gbe ijo aborilede iman gbe won ga latara iman ti won ba ni eje mu apere kekere fun wa ewo America abi China won ni iman ti ile aye won ni iman ti ile aye lori iman ti ile aye ti won ni won je oga fun opolopo aye leni e wa dakun ta ba wa ri ilu to ni imo nipa ti oluwa to je pe iyen gangan na ni peak on na ni oga gbogbo mo pata e wo bi o ba se ri igba kan ti wa ninu itan esin islam to je pe orilede musulumi awon ni oga ninu mo ko si imo te fe toka si orilede musulumi ni oga nigba kan awon si ni won rule gbogbo ile aye pata amo ijo ti imo yi ti kuro lowo won bayi ati ijo na ni o ti wale kolon ki o gbe musulumi ga pada so anabi n so fun wa ninu hadisi ki wa se wi pe boya akwaamu nikan koda omo ede eyan na gbogbo enikeni ti imo ba wa ni ara re anabi wa n so fun wa wi pe yarfa allahu bihi oluwa ma n gbe iru eni be ga ni baba je orilede ni baba je awujo ni olorun oba o gbe won ga ki wa se pe yo gbe won ga lasan yo tun wa se won ni eni ari ko se ti gbogbo aye o ma ko se olorun ki o se anu fun wa America China ti ara menu ba pere e ma gbagbe aso fun won pe imo taye lasan la won ni won ni ma npa tolorun oba amo se ni laanu pelu ma taye ti won ni leni opolopo ni nwo won ko se ni bi aburu won e wa dakun bi aye se dojuru leni ta ba wa ri ilu kan to ni mo nipa tolorun tolorun ba wa gbe soke ti a opolopo wa fi nse awo ko se se ro pe ile aye yi o ni da ju bayi lo ni o ti di dada ile aye yi o ba da ju bayi lo so ojise olorun ba wa nso fun wa wi pe eni to ba ni imalara abi awujo to ba ni imalara yarfa allahu bihi olorun ba o gbe won ga pelu mo ti won ni ki wa se yan nikan fayaj'aluhum fil khair won wa je awo ko se daada fun awon eyan tawon eyan o ma emulate ti won ma tele ojise olorun wa fe pari hadisi o wa bere si so fun wa wi pe wa innal ilma hayatul qulub eri ima ima un ji okani minjal kuro nibi aimakan ima ima ntaji okani ti ima nji okan kuro nibi aimakan wad-diyāu al-abṣāri min adh-dhulumāt pe e wari ima bakana ima le ni ima nje kuro nibi okunkun ojise olorun mo dake anabi tun ni pe ima gbe ni ga ni fi dunya wal akhirah ni le aye nbi ati yo gbe ni al kiyama anabi tun o tu te fun wa wi pe e ri keyan kan mo ko o ti ni ima o ti lo wa ima o ti ni ko wa ma na nitori tolorun ko ma se ranti re ah ojise olorun ba ni ore to wa fun eni bayi o da gege bi alawe ni ki tu wa se yen nikan iwo to ba tu wa nko awon ti o mo pelu mo to olorun oba jogun fun e anabi ni sallallahu alaihi wa alihi wasallam esan ti wa ri yo da gege bi eni to je pe indide losan loru josin fun olorun oba ni edakun e wo awon anfani awon oju kokoro ti anabi n se wa nipa pe kale je oni mima anabi tu wa tesiwaju pe nipa ima on la fi mo oluwa bo se yen ka mo
nipa ima on la fin josin fun oluwa bo se ye ka josin fun oluwa ngba ta nabi wa ka gbogbo awon kini yi lo ni ranran koda arun ara mu le yokokan ni tori nta nabi so po ju bayi lo anabi wa pari re yi pe fatuba liman la yahrimu allah minhu hadzahu ojise olorun oba ni ah mo ma fun ni rodunu o eni ti oluwa o hana re lati ri ore ima mo fun ni rodunu tabani kama ka fun wa awon anfani ola to wa ninu iwa ima ti qurani so ni ti ojise olorun oba ti awon ara ile re ti won so ni ki se kekere kolon ki o je ki eleyi ko se anfani fun wa nile aye nbi ati yo gbe yan le kiyama